akọfẹ ìtọ́lá ọdọọdún là lọ́mọ obì lórí ìkònà oníkú ọ̀yọ́ oníkókò. bàbá adésínà ìwọ oníje egun kẹ́yìn ẹran òní wà kísà kẹ́yìn aṣọ. òní bùrìbùrì kó báwọn jíjọ ẹ̀sìn ọmọ aráyé òní fẹ́gbà fún ọ lóúnjẹ jẹ. bàbá adétutù ọdọọdún ní sápẹ́ rúwé. bàbá adédọjà ọdọọdún ní ìrókò ń sọ̀fà. bàbá adéníkì ọdọọdún làbí alẹ́ ń ṣàádọ́ta. òjòjò wá ní ṣòro kó má lè lọ́jà kókó lára tá lé òní ṣàìsàn. ọlábàbẹ èjì rẹ adéfolúkẹ́ bàbá adéfọlákẹ́ wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. bùnmi ń bọ̀ relé kìíní padà lẹ́yìn rẹ ọbẹ̀ kìsì lẹ́kẹsẹ̀ wọ́n fẹ́ wọlé alákìsà wọ́n sọ ọdún nígbà aṣọ gbajúmọ̀ ọmọ tí gbà kúlẹ̀ ìyá ẹ̀. bàbá bọ́lúwa ti fẹ́ ara pápá làbẹ́tù ara fídà ti rèé òní kábù. bàbá ìwé bàbá gbogbo ọmọdé wọn ní bó ti kọ́ mọ́lé mọ́ra ló jẹ́ kọ́ mọ́ òjò gbẹ̀yìn. okú ọdún oṣù fún àṣeyẹ ó wà nínú gbèsòdì bí ìṣèjì ọmọ lágbára ọlọ́run. ọmọ ògùn sanwó gbé lálẹ́ òjòjì jáde lé bàbá tó bí ọlọ́mọ ìjẹ̀bú ọmọ èrè nìwà. ọmọ olówó ànàná ọmọ afọwọ́ká bí ẹni fún yangan ni. ilé ọmọ alójòjò yìí ọmọ alówó tó yìí yóò nílé. tó bá wù jẹ̀bú àwọn ẹni tiẹ̀ ní wíníwíní. tó bá wù jẹ̀bú àwọn ẹni tiẹ̀ ní wíníwíní. abẹ́ ẹ̀ mọ̀ pé tó bá wù jẹ̀bú àfẹ́ni rẹ̀ tó kù ìṣọdún àgẹ̀mọ ẹ̀yàn ọmọ alágẹ̀mọ àbìjọ wíníwíní. kò màmá sẹ́ni tó mégún ọgbó bàrà rí bàbá yín ló kọ́kọ́ mégún ọgbó rẹ̀ mọ́ ilé àbíjú ìjẹ̀bú tí kọ́kọ́ rẹ̀ jáde. ilé ọmọ adúrún má dé ọmọ adúrún má dé o ọmọ adúrún oṣù pẹ̀jẹ̀jẹ̀ ọmọ aládìyẹ òdógó mọ́gà ọmọ adìyẹ bàlókù ara òrogùn àròrà adìyẹ lé bàbá tó bí ọlọ́mọ ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ yọ̀ ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ́ ohun tí ń ṣe ni ò lè pa ní ìjẹ̀bú ọmọ eré nìwà. happy 75th birthday to you sir àìmọye ọdún lẹ́ṣẹ̀ lókè èèpẹ̀. bẹ́tì yín bá ń já mo ní kẹ́ ẹ má mi kàn rárá o àwọn òṣìṣẹ́ yín lọ ní bá wọn kí yín wọ́n ní kẹ́ ẹ fọwọ́ páwú kẹ́ ẹ fèjì tóbi ìgbà ọdún ọjọ́ kan ni. bàbá níta ló dá bí ẹ̀dùn wọ́n níta ló rọ̀ bí òjò àdùfẹ́ ọmọṣẹ́wà lèmi jẹ́ àlíù bàbá tó bí lọ́mọ ẹ̀gbá ni mímọ́ ní ṣàbí